Thank you.
Passionately love you. I love you. Never come is there. And I want
Shalom. You're welcome that you are here. I want God to come and kill it.
Ìyá olúkúmi yóò ká ọrọ ẹ̀sìn kú. Ìyá ní obìnrin lókúsá nílé ṣòwòsì fún fòṣù. Ó ń dàgbà sókè àti ẹ̀dùnlẹ̀. Bí ìtànà oríkọjá bí òjìjì láì kò sì dúró ní ibìkan. Ní àárín ìyè àwọn ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni àwa ò máa wá ìrànlọ́wọ́ bí kò ṣe lọ́dọ̀ rẹ ìdúgba. Ẹni tí ó torí ẹ̀ṣẹ̀ wá jẹ́ láti bínú ṣùgbọ́n olúwa ọlọ́run wá mímọ́ jùlọ olúwa alágbára jùlọ ọlọ́run mímọ́ àti aláàánú jùlọ máa fi wá finú ìrora kíkúrò ikú tí kò nífẹ̀ẹ́. Olúwa ó mọ ohun ìkọ̀kọ̀kan ni má ṣe di etí rẹ sí àṣúra ni. Ṣùgbọ́n olúwa mímọ́ jùlọ dáwọ̀ ìrìn sí tí ó yẹ jùlọ ní ìdájọ́ ayérayé ní òpin wákàtí wa nítorí ìrora ikú má ṣe ṣubú lọ fún àìsàn. Nítorí olúwa Kristi Jésù olúwa wa. Amen. Olúwa di kọ. Please set it well. Okay. Yes, sir. Gbogbo
gba fun ara re. Olufe ma sun ko si ma simi first three stanzas. Olufe ma sun ko si ma simi. Àwa dúpẹ́ pé
iwo oluwa pe gege bi asegun awa dupe wi pe iwo oluwa pe si isimi awa dupe wi pe iwo oluwa kaye ninu ogo ka bi esi alade wura gba ope wa yenu aka ti owo yo koja si odo re baba ba wa sile fufu ami si o kan aya re jesu ba wa pe wole ami awa gbagbo wi pe ninu re ko ni inira je gbogbo ise to se niwaju re jesu omo olorun ba wa fadu de lade ami ehe to fi sile ko fi sile ni ahoro ní àkókò kan bàbá wa àlàdé tó jẹ́ aṣíwájú fún ó lọ sí ìrìn àjò àwọn ẹ̀mí ọ̀run wá pè mí lóru wọn ní ìjẹmọmọ ẹni tí bàbá wa àlàdé fi ṣọ́lé mo ní mi ò mọ̀ wọ́n ní saint michael ni angel michael ni wọ́n ní kí wá wò mo wá rí lórí ẹṣin funfun ó yí ilé náà ká èyí fi hàn wípé òjíṣẹ́ ọlọ́run tó rajò ó rajò ní ìgbàgbọ́ wípé ìwọ olúwa délédé o lónìí báwa délédé ọmọ rẹ ìdílé náà má jẹ́ ó dahoro oore ọ̀fẹ́ ìgbàgbọ́ má jẹ́ ó bọ́ lọ́wọ́ wọn ìjọ tó fi sílẹ̀ má jẹ́ ó dahoro oore ọ̀fẹ́ ìgbàgbọ́ má jẹ́ ó bọ́ lọ́wọ́ wọn gbogbo ojúlùmọ̀ tó fi sílẹ̀ ní ìfẹ́ ní ìgbàgbọ́ ìdílé wọn má jẹ́ ó dahoro ogún ìgbàgbọ́ má jẹ́ ó bọ́ lọ́wọ́ ǹjẹ́ ọlọ́run àgbáyé a fi ohun gbogbo lé ọ lọ́wọ́ èṣù tí í ṣe ọ̀tá ẹ̀mí má jẹ́ kó bá wa dẹ́gbọ̀n rẹ̀ àbíyé orí ọ̀fẹ́ àṣeyọrí kó máa sìn wá lọ ọ̀rọ̀ rẹ ọlọ́run bàbá ọ̀rọ̀ rẹ ọlọ́run ọmọ ọ̀rọ̀ rẹ ọlọ́run ẹ̀mí mímá ẹni tí ó ti jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìjì ni olódùmarè lónìí àti ọmọ àti gbogbo ẹbí àti gbogbo ìjọ ọlọ́run mo fi ń sábẹ́ òjìjì ìyẹn olódùmarè èṣù ní dẹ̀mbà yìí ọ̀tá ò ní lágbára lórí yìí ìkòkò ayé ò ní wọ àárín yín gbogbo agbára tó yàtọ̀ sí ẹ̀mí mọ́ ọlọ́run lónìí a fi wọ́n sábẹ́ ìtẹríba níwájú yín ní orúkọ jésù kí wọ́n tẹríba ẹ̀yin lẹ́hùn máa ṣe orí ẹ ò ní ṣe ìrù ọ̀rọ̀ kì í dìbàjẹ́ ògo yín ò ní dìbàjẹ́ ẹwà ìdílé yín ò ní wọmi orúkọ ìyá wa náà níwájú olúwa kò ní parẹ́ orúkọ ìyá wa náà orí ọ̀fẹ́ tẹ́ fi máa gbèrò ògo tó máa ju èyí tí ìyá wa fi sílẹ̀ orí ọ̀fẹ́ náà a ó gbélé yín lọ́wọ́ ní àṣẹ ti ọlọ́run bàbá ní àṣẹ ti ọlọ́run ọmọ ní àṣẹ ti ọlọ́run ẹ̀mí mọ́ ọ̀rọ̀ yóò gbé ròdò mi jésù olúwa wa aleluya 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 hosanna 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 iye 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 olúwa nù. Okay.
Exactly.